Ìjakùmọ rìnde ọ̀sán, ẹni abíire kan kì í rìnde òru. Orúkọ mi ni Gbénga Ìwàlóye Oyèládé, ọmọ àsìkò láyé. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá. Ohun tá a máa gbé yẹ̀wò lónìí ni ìjakùmọ rìnde ọ̀sán, ẹni abíire kan kì í rìnde òru. Kí ni à ń pè ní ìjakùmọ? Ìjakùmọ jẹ́ ẹranko kan tó jẹ́ pé ìgbà tóun máa rìn jáde ń tiẹ̀ òru ni. Ìgbà yẹn lọ́kàn rẹ̀ máa balẹ̀ láti jáde. Mo rántí ìgbà tá a wà kéékèèké, ìyá mi a máa sọ fún mi pé, ọmọ mi, ìjakùmọ rìnde ọ̀sán, ẹni abíire kì í rìnde òru. Tó o bá lọ bì kan tílẹ̀ bá ṣubú ń bẹ̀, sùn bẹ̀, tó bá dàárọ̀ ọjọ́ kejì máa jí bọ̀. Tí àgbàlagbà máa ń sọ pé òru là á ṣèkà, ẹni tó bá dánwò lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Lóòótọ́ àwọn ìrìnàjò kan wà tó jẹ́ pé kò sọ́gbọ́n tó rí dá sí. Ó fòrò rìn ni ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà míì. Ṣùgbọ́n ètò bá ṣe dandan ni o, tí ò bá ṣe dandan sọ̀ndíjọ́ kejì kó o tó gbéra. Ewu ń bẹ lóru ń gbà míì. Ọlọ́run ẹja sì rìn o. Ẹja gbọ́rọ̀ yìí ká dẹ̀ gbé yẹ̀ wò. Yóò sì dára fún ọ. Ọkàn rẹ̀ ó balẹ̀. Ogun yílàyílo oníyalé rẹ̀. Ẹ má gbàgbé bí mo ti máa ń sọ ọ́ wípé àsìkò ńláyé, àsìkò ní gbogbo nǹkan. Má kánjú, tó bá tásìkò àti sùfùrọ̀ ọ̀la dúró dásìkò rẹ̀. Ntọ́wọ́ rí o tó, má fi gọ̀gọ̀ fà á o. Títí ìgbà míì tá a tún pàdé. Ire o.